Watpa and the mix. Ọlọ́run fún mi Samuel Abolaji. Here is a shout out from your sweet wife and your lovely daughter. Each year with you is a true blessing. We have watched your dreams come shining true. You have worked so hard. You love so deep. You are the kind man I have always prayed to keep. Happy birthday. Ọlọ́run fún mi, boo baby. It's your happy day. Ọlọ́run fún mi, boo baby. Happy birthday. Ọlọ́run fún mi, Samuel. It's your happy day. Ọlọ́run fún mi, Samuel. Happy birthday. It's your birthday today. Light your candles. Let's go there. Samuel, Ọlọ́run fún mi, Abolaji. Ogún ọdún. Aláṣẹ IC Consult United Kingdom. IC Consult Nigeria Limited. Olówó orí barista tó mi lẹ́yẹ. Ọkọ àdùnfẹ́ ogún ọdún. Owó bàbá Démiládé. Fẹ́rà olúwa ṣeun tuntun. Ṣeun tuntun. Ogún ọdún o. Many happy returns Englishman ogún ọdún. Boo babe, àṣeyí ṣàmọ́dún. Ọlọ́run fún mi, boo baby. It's your happy day. Ọlọ́run fún mi, boo baby. Happy birthday. Ọlọ́run fún mi, Samuel. It's your happy day. Ọlọ́run fún mi, Samuel. Happy birthday. Happy birthday to you. Ọlọ́run fún mi, mo lóòkú ọdún, òkú ẹ̀dùn orí rẹ̀ sọ̀rẹ́. Ọlọ́run fún mi, ìgbádùn ọdún kan ni. Ó ní bùrìbùrì kó fẹsẹ̀ kọ ọ̀rọ̀ rẹ̀ ò ní báráyé nú. Olólùfẹ́ rẹ̀ aya rẹ̀ ló níwà pé ọbẹ̀ ológun ẹ̀rọ níwà pé ọbẹ̀ ọlọ́gbọ́n ìwọ̀fà. Ilé ọmọ wọn ní Ìwáyé Ìjẹ̀bú. Ìwáyé Ìjẹ̀bú ní sẹ́nu lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ ọmọ gbọ́ nílé elérèje. Ọmọ ọlọ́pẹ́ ní àjàrò ọmọ ẹlẹ́pọ̀ ń kìtà níta Ìjẹ̀bú Òde. Ni wọ́n kò kí lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú ọmọ eré níwà. Ọmọ adúmọdé ọmọ adúmọtú pẹ̀dí ìyẹ̀jẹ̀ ọmọ olówó ṣẹ̀fáyọ̀ ọmọ oníkọ́kọ́rẹ́ ọmọ ẹlẹ́bìrìpò. Ọmọ olówó kúkú sí kó tó dòwò ẹrú kó tó dòwò ọmọ Ìjẹ̀bú ló kọ́ náwó dọ́là ké ìbò tó dé. Lé ọmọ sẹ̀rọ olóòní pé kún ọmọ abudó sowó ọmọ ta tí kì í dáwìn. Ọmọ rà màmá sàn tí forí onígbèsè yé mọ kìtìkìtì. Ọmọ bó ti wù ní láṣẹ mọ̀lẹ́ni ọmọ olóbì kan wọ́wọ́ tìrìwọ́ ọmọ olóbì kan wọ́wọ́ tìrìwọ́. Èyí tó bá fẹ́ ní àwọ̀ sọ̀dẹ̀ ẹ̀yìn èyí tó bá fẹ́ ní àwọ̀ sunu gbẹ̀rùn kò búburú rárá òun jẹ. Ilé ọmọ olówó